kí a máa yára bí àṣá. Nígbà náà ni mo bẹ̀rẹ̀ sí ronú. Nínú ìkọlù yìí, òye ńlá sọ̀kalẹ̀ sí i lórí lójijì. Ìmọ̀ òye àṣírí àjẹ́ ń tú sí i lọ́wọ́. Ìbẹ̀rù ọkàn rẹ̀ bẹ̀rẹ̀ sí ní ṣubú. Nígbà náà ni mo bẹ̀rẹ̀ sí ronú kí ló lè gbé mi jáde nínú hílàhílo yìí. Ó pọn dandan kí ọ̀nà àbáyọ wà. Lójijì ni mo gbọ́ ohùn kan tí ó sọ̀rọ̀ sínú ọkàn mi wípé pé Jésù. Ṣùgbọ́n mo béèrè, báwo? Orin ti rìn mí mọ́lẹ̀ láti orí dé ẹsẹ̀. Mi kò lè mira, ẹnu àti ahọ́n mi gan kò lè mí. Ohùn náà tún sọ nínú ọkàn mi lẹ́ẹ̀kan sí ní kẹ́lẹ́ pé Jésù. Nígbà yìí ni mo dá gbogbo agbára mi lórí pípe Jésù. Mo bẹ̀rẹ̀ sí ní pè é pẹ̀lú ohùn ti inú ọkàn mi. Jésù, Jésù, Jésù. Bí mo ti ń pè nínú ọkàn mi, mo ṣe àkíyèsí wípé ahọ́n mi bẹ̀rẹ̀ sí ní mì, ọ̀rìn tó dè mí mọ́lẹ̀ ti ń tú. Mi kò gba ìrẹ̀wẹ̀sì láàyè, mo túbọ̀ sí ní gbìyànjú. Láìpẹ́, ohùn mi là, mo pe orúkọ rẹ̀, Jésù, Jésù, Jésù. Gbàrà tí mo pe orúkọ Jésù, àwọn ohun tí ó bani lẹ́rù mẹ́ta ṣẹlẹ̀ láàrin ìṣẹ́jú àáyá méjì. Àkọ́kọ́, àjẹ́ náà fò wọnú ilẹ̀kùn lọ pẹ̀lú ìyára ńlá. Ilẹ̀kùn abàmì yìí sì pàdé ní ìyára pẹ̀lú, tí mo sì gbọ́ ariwo ńlá. Èkejì, àwọn ẹyẹ abàmì náà fò láti ara ògiri wọ inú òkè lọ ní kíákíá. Mo sì gbọ́ ariwo agbára bí wọ́n ṣe gba inú òrùlé kọjá. Ìkẹta, ìmọ́lẹ̀ láti inú àtùpà náà tún bẹ̀rẹ̀ sí ní jó. Ìrísí yàrá náà ti mú àwọ̀ rẹ̀ padà. Mo ti wà ní ipò ìjókòó ní orí ibùsùn mi. Bẹ́ẹ̀ náà ni ọ̀rẹ́bìnrin mi tí ó sọjí sí ariwo bí mo ṣe pe Jésù. Èmi kò gbọ́ orin ìsàlẹ̀ tí àwọn àjẹ́ ń kọ mọ́. Ohun gbogbo ti wà ní ìdákẹ́rọ́rọ́ àti bí ó ṣe yẹ. Ọ̀rẹ́bìnrin mi dìde, ó fún mi ní omi mímu, ó sì gba àdúrà fún mi. Ó rò pé mo ti ní àlákàlà. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn kò ní òye wípé ìmọ̀ ìjìnlẹ̀ tí àwọn eléyìnbó ń pè ní sáyẹ́ǹsì wà nínú abàmì ìṣẹ̀lẹ̀. Ó jẹ́ ìgbàgbọ́ gbogbogbò pé àkókò kò ní ìdádúró, ṣùgbọ́n kì í ṣe bẹ́ẹ̀ gangan. Oríṣiríṣi ń ṣẹlẹ̀ tí ó kọjá òye ẹ̀dá. Àwọn alágbára ayé wà tí ó ní ìmọ̀ ìjìnlẹ̀ nípa agbára ìṣàkóso àkókò. Èyí kọjá ohun tí ojú lásán lè rí. Èyí kọjá ìmọ̀tẹ́lẹ̀ àkọsí inú ìwé. Iṣẹ́ àjẹ́ kì í ṣe ìmọ̀ràn ọkàn lásán ní ilẹ̀ Áfíríkà. A máa ń ṣe alábàápàdé ìṣẹ̀lẹ̀ ìjìnlẹ̀ tí kò yéni rárá. A kò gbọdọ̀ máa tan ara wa wípé àwọn ẹ̀mí àlùjọ̀nú kò sí ní àárín wa. Kódà, àwọn ilé ìjọsìn ní ìlú òyìnbó ń ṣe ètò ìtúsílẹ̀ láti lé àwọn ẹ̀mí búburú àti àwọn ẹ̀mí èṣù jáde kúrò nínú ènìyàn tí wọ́n yá lò. Àwọn ohun abàmì ń ṣẹlẹ̀, èyí tí ó kọjá ìmọ̀tẹ́lẹ̀ ti ìjìnlẹ̀ sáyẹ́ǹsì. Ṣùgbọ́n nítorí wípé a kò ní ìdáhùn tó dájú, kì í ṣe ìdí tí a kò fi gbọdọ̀ kọ ibi ara sí àwọn ìṣẹ̀lẹ̀ abàmì wọ̀nyí. Wọ́n ní àjànàkú kọjá moró ń fìrí, ká bá rí erin ká pé a rí erin. Nǹkan ṣẹlẹ̀ ń dúníyà, ayé ń bẹ, ènìyàn wà. Ní ayé yìí, àwọn ìgbésí méjì ló wà tí à ń pè ní agbègbè. Wọ́n ń jẹ́ àsìkò àti òfìfo. Gẹ́gẹ́ bí a ṣe dá ènìyàn ní ara àti ẹ̀mí. Nígbà tí a wà láàyè pẹ̀lú ẹran ara ni a lè gbé ní àsìkò, ṣùgbọ́n pẹ̀lú ẹ̀mí nìkan ni a fi lè gbé ní òfìfo. Níbi tí ẹran ara kò lè dé nígbà tí ara bá ti di òkú. Ṣùgbọ́n àwọn ẹ̀dá ènìyàn wà tí wọn kò ní láti kú láti wà ní ẹ̀mí nìkan.
Wọ́n ní òye ìmọ̀ ìjìnlẹ̀ láti jáde kúrò nínú ara gẹ́gẹ́ bí ẹ̀mí. Àwa mọ̀ wípé ayé àsìkò àti àkókò ni àwa ń gbé. Ṣùgbọ́n nínú òfìfo kò sí àkókò. Òfìfo ni ilé ayé àwọn ẹ̀mí níbi tí ẹlẹ́ran ara kò lè gbé. Òfìfo kò pín sí òkè lókè aláìlópin níbi tí a ti rí àwọn ìràwọ̀. Òfìfo tún jẹ́ ọ̀gangan ìpínyà àti ìgbégilé àkókò, èyí tí ó fi àyè gba ẹ̀mí àti ẹ̀dá abàmì aláìsí ara ní oríṣiríṣi láti lè wà. Èyíkéyìí ẹ̀mí búburú tàbí ẹbọra aláìní ẹran ara kò lè wà ní ayé àfojúrí, ayé àsìkò. Èyí ni ìdí tí a fi rí tàbí gbọ́ nípa àwọn ẹ̀mí èṣù tí wọ́n sá wọnú ara ènìyàn tàbí ẹranko nítorí pé wọ́n nílò ara náà láti wà ní àkókò. O lè tọ́ka sí Bíbélì lórí bí Jésù ṣe yọ àwọn ẹ̀mí búburú kúrò láti ara ènìyàn sínú ara ẹlẹ́dẹ̀ nítorí àwọn ẹ̀mí búburú wọ̀nyí nílò àwọn ara ẹlẹ́dẹ̀ náà láti wà ní ayé àkókò. Ìwé Máàkù orí 5 ẹsẹ̀ 1 dé ẹsẹ̀ 17. Àkókò àti òfìfo kò lè ṣẹlẹ̀ papọ̀. Nígbà tí òfìfo bá jálu àkókò, ó di dandan kí àkókò dáwọ́ dúró. Nígbà tí àkókò bá wà ní ìdádúró, gbogbo ẹlẹ́ran ara àti gbogbo ohun tí a dá sínú àkókò láti ní ìdádúró. Ṣùgbọ́n ohun tí ó yanilẹ́nu nípa Martins ni ìmọ̀lóye rẹ̀ tí kò dáwọ́ dúró, tí ó wà láàyè ní gbogbo ìgbà tí àkókò wà ní ìdúró. Èyí kì í ṣe àlá. Mo ti jí sáyé, mo sì rí pẹ̀lú ojú mi bí òfìfo ṣe kọlu àsìkò nípa fífi ìdádúró sí àkókò. Ní òtítọ́, èmi kò lè mì ara mi nítorí gbogbo ohun alààyè ti wà ní ìdádúró. Ṣùgbọ́n iyè mi kò dáwọ́ dúró. Mo ti há sí agede méjì, ayé àkókò àti òfìfo. Nípasẹ̀ àwọn alágbára ayé, mo ti rí àṣírí ayé. Ìtàn ìdè ayé àti ìgbóguntini àwọn àjẹ́ wọ́pọ̀ ní ilẹ̀ Áfíríkà. Ọ̀pọ̀lọpọ̀ ní ìgbàgbọ́ wípé àwọn àjẹ́ máa ń sùn láti jáde kúrò nínú ara wọn gẹ́gẹ́ bí ẹ̀mí, kí wọ́n lè wọ òfìfo lọ ṣe ìpàdé. Wọ́n lè ṣe akitiyan fún wákàtí 5 ní inú òfìfo, tí kò sì ní ju oorun ìṣẹ́jú 5 lọ ní ojú ayé àkókò. Báwo ni èyí ṣe ń ṣẹlẹ̀? Èyí kò lè yé ọ̀pọ̀lọpọ̀ àfi àwọn tí wọ́n ní ìmọ̀ alágbára. Ó dàbí ìgbà tí ìjì gbé àrọ̀nì lọ fún ìgbà púpọ̀ àbí díẹ̀ sí ibi tí ẹnìkan kò mọ̀, tí a kò sì rí rárá, tí ìjì tún gbé padà wá sí ilé ayé àkókò, tí a tún padà bẹ̀rẹ̀ sí ní rí. Ìmọ̀ àti èrò alágbára ni fún àwọn tí Elédùà fi òye ẹ̀ fún. O kò nílò àti gbìyànjú púpọ̀ láti dá ẹnikẹ́ni lójú nípa iṣẹ́ àjẹ́ ní ilẹ̀ Áfíríkà. Kì í ṣe ohun tuntun, ìṣẹ̀lẹ̀ tó hàn gbangba ní gbogbo ibi ní ilẹ̀ Nàìjíríà ni. A máa ṣẹlẹ̀ bákan náà ní Europe àti gbogbo orílẹ̀-èdè ìlà oòrùn ayé. Àyàfi wípé ìjọba wọn ná owó lórí ètò tí yóò dáàbò bo àwùjọ wọn kí ìbẹ̀rùbojo àwọn àjẹ́ má lè gbòòrò. Ṣùgbọ́n ní ilẹ̀ Áfíríkà, a kò bìkítà. Báwo ni ènìyàn ṣe lè ní ìmọ̀ràn tó péye nínú ìmọ̀ ìjìnlẹ̀ tí kò yé ni bọ̀rọ̀ yìí? Ǹjẹ́ ẹ̀kọ́ ìwádìí lórí àwọn ohun abàmì wọ̀nyí tí ó bani lẹ́rù jọjọ lè jẹ́ àǹfààní fún ẹ̀dá ọmọ Ádámọ̀? Ǹjẹ́ ìmọ̀ wa nípa àjẹ́ tí ó pín sí ìpalára àti ibi ṣíṣe àti ìparun jẹ́ pàtó tàbí àtẹnusọ lásán tí a kò lè fi ìdí ẹ̀ múlẹ̀? Àbí àwa ni kò gbọ́ àjẹ́ yé ni? Ṣé à ń bẹ̀rù àjẹ́ ni? Ṣé kò yẹ ká bẹ̀rù àjẹ́ ni? Ṣé ìbẹ̀rù ni kò jẹ́ kí a kọbi ara sí ìṣe àjẹ́ ni? Èmi ò bá gbà wá ní ìmọ̀ràn wípé kí a má ṣe àìkọbi ara sí i, bí kò ṣe kí a dojúkọ ẹ̀rù wa. Iṣẹ́ àjẹ́ ti wà ní àtètèkọ́ṣe, pàápàá ní ilẹ̀ àwọn òyìnbó láti ìbẹ̀rẹ̀ ọjọ́. Ó ń ṣẹlẹ̀ bákan náà ní ilẹ̀ Áfíríkà àti gbogbo orílẹ̀-èdè ìlà oòrùn.
Ohun tí ó yàtọ̀ ní àgbékalẹ̀ rẹ̀. Ó rọrùn láti ṣe àpèjúwe àwọn ìṣẹ̀lẹ̀ ohun abàmì ní ilẹ̀ Áfíríkà pẹ̀lú àwọn ọ̀rọ̀ bí olóògùn ìkà, ẹlẹ́bọ tàbí ògùn dúdú nítorí pé àwọn